السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. أكيد بوا قولوا له في ودودو يكابو سي إنه يرى ودودو mẹ́àyè tó já sí pé ẹ lè gbọ́ nǹkan mi ń bẹ́ẹ̀ ilal haq àfòdodo ọlọ́run dákun ìjàlùnà nínú lẹ́dínà ẹ̀sìtẹ̀mẹ́ọ́nà àlàhàkọ́ wọ́yẹ tẹ̀bẹ́ọ́nà àṣánahu wọ́ àhàkọ́hu jáàlì máa gbódodo ká sì lè máa tẹ̀lé òdodo lọ́la nabi muhammad sallallahu alaihi wasallam. Mo tún kíra wa kú ara fẹ́ra kù lẹ́ẹ̀kan sí wípé ó sì ń bẹ lára kó wá ó pọ̀ gan kọlọ́n kó dákun àtẹ́bí àti ará àtojúlùmọ̀ àtọmọ àtàbúrò ọlọ́n dákun pààrọ̀ gbogbo wọn lójú àtàwa náà tó kàn pé á èèyàn kan ló tún lọ láàrin wa yìí a tún dínkù ọlọ́n dákun bá a délẹ̀ fẹ́ni náà àti gbogbo àwọn òkú ìyẹn alájàrò kayet aremu gawat kò lè má máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé njọ́ mi mo sọ lánàá mo ní àgbàkọ́ lọ́gbọ́n àgbàkọ́ lòye àgbàkọ́ nìrírí àgbàkọ́ lẹ̀kọ́ àti ẹlòmíì lè dàgbà lọ́jọ́ orí kó má ti rírí kankarí kódà ẹlòmíì ìjọ tán ti bí bá ti bí náà ló wà nísìn kódà kò change location rí but gbogbo ohun tí ó máa sọ kò ní ju ti ń bẹ ní àyíká rẹ náà lọ. Naam, gbogbo ohun tí ó máa sọ kò ní ju ti ó máa bẹ láti ká rẹ lọ. Lórí ọ̀rọ̀ àfáà lẹ́gbàá àtọ̀mtọ́ wí àbí nǹkan ní èmi mo kí àwọn barista wa mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n pè mí látàlẹ́ àná tó fi dárọ̀ yìí barista Ibrahim barista Habibullah barista Adewole barista Mohideen barista Abdulgafar barista Abdulhamid Abinkan mo ṣáà mọ̀ pé mẹ́fà ni wọ́n tí wọ́n ti kóra wọn jọ láti lè lẹ́gbàá ní ẹjọ́ wa wí tẹnu rẹ ọlọ́run sì má jẹ́ àrẹjọ́ kódà àwọn tí wọ́n ń ṣe fáàrí ngbà kan pé àwọn ní owó kan táwọn yà sọ́tọ̀ fẹ́ jọ ẹ rí i pé ngbà tẹ́jọ́ dé wọ́n sáni o ẹjọ́ tó ló já sí pé gbogbo tí èèyàn ti fàárọ̀ ọjọ́ rẹ̀ kójọ láyé ẹjọ́ lè gbà ńjọ́ kan ṣo ẹni tó wá ń sọ pé àmọ́ ní 20 million tí mo lè fi tiẹ̀ ṣeré ìgbà tó yẹ tó sọ di 120 million 120 million téèyàn bá rí wàhálà alukuwani sọ pé alifitinatu ashadu minal kotli dààmú lásán máa lọ́mọ bọ̀ wá nílẹ̀ àbújá wá yọjú sí kóòtù ńlọrọrin máa bọ̀ ní eria kínní kan máa bọ̀ lóṣogbo méèyàn bá dààmú bẹ́ẹ̀ láàrin oṣù méjì péré 120 million ó tàn sí òun ló fi já sí pé ń bọ̀ wá àti dúró dè mí àwọn méjì jọ ń gbéra wọn ní gogo ni ẹ rí i pé kò lè dúró ńgbà tẹjọ́ dé àwa bẹ́ẹ̀ lọ́hùn ọba tó tóbi n tán pè ní islam náà ni àwọn barista mẹ́fẹ̀ẹ̀fà sáànù mẹ́ta wà nù wọn o tó yẹ pé tí lẹ́gbàá ò bá fi bọ́ ọ̀ta lónìí láti ṣàpọ́lọ́jì yẹn kò ní yà wá lẹ́nu tí ó bá fi di monday but kọ́lọ́n dákun kí ó dákun kó má fi wá ṣe sábàbí aburú kódà mo wà nínú ẹni tí ń bá bẹ̀bẹ̀ ìyá kan wá pè mí wọ́n ń sunkún lórí fóònù pé ẹ dákun kò mọ̀ léèyàn kò mọ̀ lẹ́nì kankan ẹni ń sọ pé àwọn ọmọ dáadáa mọ́ni ha àfáwà kan náà tún pè mí lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn pé kò sí nǹkan kan tó bá di wàhálà ń sìn wọ́n gbàgbé ẹ̀ síbẹ̀ ni àánú wá ń ṣe èmi náà pé ó ga ọ́ mo wá ń fi àsìkò yìí
mo fi be gbogbo muslimi patapata ati gbogbo awon ti won ki se muslimi ti won gbarata ori te ba eyan tin ku lo to amon te ba tun woru ku alajaga wa ti a fi odaju eyan ni so pe inu n dun si ku yen at age of 38 years or 39 years so that bi gba ti o ti bere aye rara ni awon loyibo na lo so pe a life begins at 40 so gbogbo n te yan ba fe se laye to ba ti di 40 years bayi o sese bere igbesi aye ni se ti on de eleyi ki olohun ko da kun ko sanu wa paapaa julo baba wa Alhaj Samahatu Al-Muhtaram Al-Mufliku Al-Nihrir Sheikh Murtado Adio Babam Bariga won ti oro na ti dori tebu won won se wahala pupo loni mo ni abe ri nkan to ba si gi awon arabi ni barista ejo e pe mi para mo ti wa lori online ejo yin wa ikanu awon sani eniyan olohun yo legba so ti wallahi olohun wallahi ri pe mo bura si n pe wallahi sere o wallahi olohun yo legba sat oro na ti wa de ori tebu baba bariga won si se gudugudu meje yaya mefa loni ti mo fe le so pe ife wo le ni si legba yi lawon ti mo yonu si awon baba ti wa lara sa de de nti awa se fun legba loni wallahi wallahu shahid in ba bebe bayi ni gbogbo e wa recorded de de nta se fun legba loni e ko si eni na lati ji odo won ko si eni na to le seru e fun yan te ba si wo legba dada e ri pe te injo mi te ba nse nti o da o le ma mo pe ko da. So I need exposure. I jade upo. I need yani ibasepe lawon eyan. Tori bi opolopo gba pe tawon yan ba tin pe on lat abroad. Ohun ti leyan niyan pe tohun ba daran. Won yoju won ni yoju o. Ton ba tin send 5000 10000 so wo data fe lo mi. Yo ti wa gba pe mu ku lawon eyan. Njo ti oran ba de o kan weyin re ba o ni re ni kankan nbe. Tori ko seni ti o fe ki won ki ohun kan. Anything to ba tin je ejo to ma so pe lagbaja na wa nbe tamedo na wa nbe ta ba si wo legba legba ni ti e lowo amo ninu awon ahlus sunna to si da ododo mo e ri pe won atawon awon muflisoro ibido shakiu shitu ati awon amsalu e ri pe agboye won ya toto sira won sa yi ma duo ti ododo lorun pe kini yi o bọlọrun se wire bana bi se wile iwo yi o si lara awon ni sunna ni tile tọlọrun yi ma se be fa won to ba je alatako laarin wa mo abi ati e na run ni bi kudie kudie to ku na ni pe ki farabalẹ lati ite yan ba gboro yan take ko to fesi yan ki jalu oro to ba wo bi mo se pe yo sori program jo na to ba list si o ri pe iba soro ti mo ba soro pe mo tin so pe mo like e gan o in fi un saye ni re mejeji sere ni o mo fi sere ni o at ntan pe ni eko ni e uslub te yan fi bayan soro ko possible ki n pe sori program e ki n kan jalu e lojiji ki mo so iwo lo ni page e so mo pon ele oro kini ti o ye oro ta so wufun mo so won na dake o n keko pe en tin soro na pe nti o so ye dada oto ni ke ma so nti o ye oju ona ta so wufu yen o ye mi wallahi subhanahu billahi la fakhar so ti awon ti won wa ntan yen awon ni won ti legba e se pe legba lemi wahala to be so ti lagbara olohun mo si nigbagbo eleyi na ni yo ma je eko yo je eko fun legba dada ti o ti to bi e meta be tawon yan ba ti ku man kana yu'minu billahi wal yawmil akhir falyakul khairan anabi ni eni to ba gba pe ojo kan be ojo ti gbogbo o sisiro falyakul khairan
o ma soro re jade ti o ba ti wa loro re ti o so I will yes mot koku dake o lore fun ta tin ja si pe oro gangan fun ra re ki se nte yan ma waste danu o da bi gold ni o wa anfas to won ni e se nte yan kon ma jalu ati to kan ati nti o kan e jo ma binu 1 minute. Ati n to kan e ati nti o kan o kan ma jalu ti eyan ba ti ku ye ko koko ni itara islam na faye islam faye ki eyan ba yan kedun kale ati re n to ku ti anabi o di jo kan anabi o get ara re dada sallallahu alaihi wasallam nitori ife pe emi kan lo tun lo yi baba kan lo tun da awon mare le to lo yi ara ma ta anabi anabi ma ba yan kedun pe kora ko je keferi lo ku anabi won o si da ko se islam ko to ku o si da ko se islam ko to ku anabi o nitori e se tanu ko ni soso ku so ko ni soso ku so ama on your menu ni buru titi ka wa le fe kun paje ninu en to yari mo wa ni oru ana di bi ago meji mo fi wa ni conference call lori se se nkan dedan ni kan gbe o ti se ju to npa won yan lekun to npa to npoloko fun re lekun aparo wa duro lokan won fi rerin se mo pe ti owo oloko baba yo fa won atule kan na ni ti legba yo ti e ma binu legba n fe ka won disturb mi ejo mo wa na program ejo chat legba boya iti kekori abi aisi riri kankan ri iru baba agbalagba tin tiun baba kan ti ma pe lati banda bayi ti oro mo ko lenu bayi yen ati baba yen kan dagba ko gbon o dagba ko ni riri o dagba ko loye o dagba ko leko se ri gbogbo arun tin se baba yen ti o wa fe fi ti e ko ba legba ama legba dede n to sele loni lati aro epe ti legba fori gba loni ti yan ba wo epe yen ati lori Facebook ati lori TikTok ni o to epe ti fori ona ti tin fori gba lati jo ti alquran ti so kale fanabi lori TikTok won ma gbe legba se pe gan anu mi fe le ma se pada so ti o ma delete video yen sat Olorun oba to eni to lowo ti ke gbajari mo n wa owo mi o eni ta bowo lowo e na so pe o sesi yo sun lowo ni o eni to n wa apa o ni apa ohun mo yo apa mi mo yo apa ohun mo yo apa ohun mo yo eni ta ba pa lowo e na tete so pe owo mi lowo o sesi yo si mi lowo ni so ta ba bu oba leyin oba ta ba doju oba ta ba so pe bu oba mo ninu awon agbalagba ni eko na ni se nte yan ba ti le se to ti le ko je pe kori be obi mo se soko lele yi o ki a fojufo da controller emi re o soro disin yo bo laaro ti mo ni mo fun ni 48 hours abi 24 hours ko fi lo jade ko retract ko apology o ti jade lale yi baba n ba riga se won se gudugudu meje ya mefa pelu awon kan wallahi won se dada awon eyan pe won lotun awon na pe awon eyan awon barista mefe fa ti mo daruko yi won ti file gbogbo nkan o so pe ola friday ni se ma bere lori e but olorun ba lillahi ma akhadha wa ma a'ta
Ọlọ́run ló ni gbogbo nǹkan. Àti wọ́n ti gba ọ̀rọ̀ náà pé kí gbo àwa èèyàn kí a má bínú. Olólùfẹ́ Bàbá Lágége, you said I should end this life. Why? Ẹjọ́. Yes, we knew that is a disgrace to humanity. Yes, we knew that. But apology to Sheye is not yet accepted, though. I'm not pleading on his behalf. But just nitori pe ki a funi last chance. Chotiye, ka funi last chance. Chotiye, se video. Iba wi ti po lori e gan. Call to na gba loni. To wa pe call man di yan leti ni, call ti di leti. Amo gbogbo video to se ranle yen, awa ta joko ti town wo life ati gbogbo awon barista me fe fa yen ti won wo life. Everybody won wo pe sa gbogbo bi igba to tun fito fogbe ni. Ama wo ni se beyin se man se. That yo da ododo mo laipe yi. Tori yo di omo nu le laipe inshallah bi kuratir rahman. Ajo mo se molidi ni. Ajo mo se gbogbo nkan ni pelu asewo. Awon na mo pe molidi ki saramu. Ama awawi iza ajazal balidu anil jawabi. Ta ko sora ti eyan ba ti mo to fe so mo yo mo tese bose ni. O ti gbogbo omo nu le ni. Awon ti won si ni won ti pe sakisi. Sawon de nfasiko so fun pe lati sin lo a gboro gbo nkan kan lenu re mo o njalu oro loro enun to ma se n to ba yi o ala qadri famik n to ba yi o ni ko ma so npa e a kirun a shaluwala a se kini kan ba bo la se se haji bo la se yo zakat awon yen gangan iyen ni aspect to mojuto so ti yebe an jalu yan sa tin ba opopolopo nnu je ni won fi sayoyo yen lo nso pe won ti tan pa o tun wan paro mara re nu video yen o tun wan so pe o so be n to wa clearin te won yan ni video yen lowo to nso pe won ti tan kapa nu won o ikan ti ku laro yaro kayat se o nyo won ni yen se oku lo nyo ni abi awon to ni abawon ebi e lo nyo ni bawo lawon eyan se ni gbarata ki se pe mo n ba bebe o ibi mi re o soro o mo ba bebe ama ibi ti se de duo mo ni ki n fun gbo muslimin labo ati gbogbo awon eyan iku to ja si pe ki se muslimin nikan lo ta lara o ta opolopo lara gan awon christian e ro pe eyan kankan o kuri online ni jo te gbiyan ku bo se jade nu oro re nikan lo yato nu gbogbo oro tawon yan so se dunun le n to ku so dun mo gangan nu en to ku so dun mo nu se ku yen dun mo nu be nikan ma so fun lo ko la pe lagbaja lo la oku o yo ti kokko meni yen won ti kokko won nara on the station ka to wa so pe aduke god na tun ku o tun jade imo to kan bi oro loro ijo ti mo fi afolabi ku ti gbogbo aye na ti banuje na baraje njo na iwo ina lo bota oro re lo yato gbogbo nkan re ni mo yato sa duro loju kan je ka mo bi to wa duro loju kan je ka mo bi to wa wallahi awon yan gbianju awon alaje okan lo mo gbogbo won gbian okan lo mo ti eni eje lo keko bojo se meji ni pada wa gba beeli re na tori direct to court ni o direct to court ni assassination of character lati le ma tenu bo shaksiya awon shaksiya at ko fe siya to laarin wa ti shekiu iwo gangan oppose shekiu pe nti shekiu nse nto nse o da de den ti wona wan se yi o fe jora won sa fun di eleyi ejo lawyer Habibullah ma pe yin pada gbogbo yin na la be ejo nitori tolohun fun anfani islam ejo gbogbo ipe tawon yan se fun o ko won atolohun atelada re bi o ti ri ipe yen we ko lori e tori won gbe se pe gan
won gbe shape gan koda ibi ti ejo re nlo Abuja lejo yen lo direct wallahi Abuja lejo yen lo direct Abuja lejo yen lo ama ki gbogbo wa patapata awon yan binu gan ni o ehe ije woli ah won ni ki won ma ah ah e darul birri olon jari pe o ejo ejo legba lati sin lo then apology yan ti to owo ti mo ni ni mo ya o yi ko di ma dupe lowo awon baba mariga ko ma dupe lowo awon alaje okan lomo ko dupe lowo gbogbo won yen gbogbo won yen patapata won gbianju o tori pe ara nkan anybody nsin ti orise ki yu tin saka ki yen eni ti owo ba ba eni to ba se fele fele bayi lasiko yi ti owo ba ba ti owo ba ba awon to ni o ba kanu sa ko si aye re de de mo eni ko bo so online eni ko bo so online ti o tun mo buyan ti o foruko enikan ti o mo jalo shaksi awon yan bo do si yan mo awon itihadul waizin won sise takun takun lati le fi gbenu so fun awon baba wa ni robito gbogbo yin ten so pe awon baba wa e kina wan se si awon baba o e le expect ko pe awon baba ni gbeyan lo court gbogbo on to wa nle ko ni soro awon baba awa ta jo mo won ni awa ni ola won ko wa ni da kan wa bu baba wa ka wa dake awon tin je masalu ala ti wa nu ton ba so pe ta ni awoko se yin ari ko se yin awon baba yin na ni na gege bi wa si ti mo se laaro gbogbo on ti won se kale na la nlo a ti ri tutu kankan mu wa mo lo kiun jamia mo lo kiun saudi lo ke oni gbogbo bi to ba wu ko ti ke o laye o le so pe oni ita won baba to ti lohun lai ku o nigeria ti won won ba tan keun olohun si falbarika si keu ye o po ama albarika be po albarika be na lo ran gbogbo wa yi albarika re lo ran gbogbo wa yi de de gbadun ti gbogbo an gbadun lo ni awon baba to da ona yen kale ti won roko ti won la ona ti won la fese la ona o jasi koto won jasi gegele won gbadun to yi na amo lohun fira nkan mi kale fun won wala akhiratu khairun laka min alula urukon ni opare yi baba lo baba ba ni jilojumo kan ka mara ti sheikh adam a ni jilojumo kan ka mara ti sheikh kamaluddin a ni jumo lojumo kan ka mara ti baba lagbaji a ni jilojumo kan ka mara ti baba ni madula robi a ni jilojumo kan ka mara ti gbogbo afa wa en ja se pe bi o se mo wa lo dijo winal kiyama ni dijo to ye se pe koni sojo kankan mo leyin ojo na asele ni na nijo ti firi awon na ti ku laye epe oku lori e e wa imagine ru shekiwi so na wa iwo na nsaka akiri won to so pe babo lowo ni oni 120 o fe na mo tun ri lana to n boost pe won bo wa gbe enikan lati Abuja wanted wanted na fe arrest yan on de eleyi oro ti eyen no going back no surrender a ni ki won a mash apology o se in a proper way ala waji il matlub gege ba won tin se ma se en na lo se se oro gbon da si yen ko salate ni dola gbogbo wala okunta fi burujin mushayyada ko sibi to lewa tasiko olon ba to funra are lo fira are de awon lopa lo ba ni inshallah bi kurati rahman oro ti e ko la fe so legba e dakun gbogbo eyin eyan abi ki le fe ka se ki le fe ka se o ti jade o ti se apology kan ama apology yen is not yet accepted afi ko se daada se ye ma fi tofo igbe bi ki se ki yu fe se apology ko ma ni eh gbogbo baba yen na olohun foriji won se won na se ni won ni ko wa se apology o tun so fun won pe olohun foriji won sa won se ni bi ko ma so pe gbogbo bi to ba ti sasole se wo lo so daada nbe daada wo lo so nbe se pampas to fi yan se daada niyan se baba re to so pe ko le ni ko lapa ko lese enu baba re ti wo se apology niyan to ti baba mo lana se muhyiddin sultanul waizina to nbu pelu aswara mi se apology yan na o tan so online na ni pe baba wa ni won
ba on ko la se se yo le to ni o ti legba mo nfi asiko yi mo tun fi so fun o pe bo ta pada lati wa se apolo at least ti odidi sanu meji ati barista merin ta ma fi pele yan leri se ri pe olorun ma je kemi ota re bo ni re abuja ni direct yo ma lo yo ma bo yo ma lo yo ma bo ti owo ba fi baba yi omo tan ni ko se to tan ni ko se to ni to lohun ni se to yo pada se to akololo ti o mo baba pe to ni ba yo pada di baba mo lowo ni en tolopa mu ti o fe gba corner ti o fe gba woro ko fe gba titi o se to kan lopa nbe ko Saturday station ni o fun di eleyi eyin eyan e so opinion yin lori oro legba ama ni jiha temi latenu awon ti won tun je awon asaju wa gba won baba bariga won ti gba oro na won ti sise repete lori e pe ki awon eyan ma binu amo yo pada jade yo se video to meta ma fi itofo igbe ani ko ma pa ma wa pa lo pe oro esin ni kini kan oro esin lo je logun o daruko eni kankan o gbe photo 1 kilo fa awon blogger gba ile aro re to mo so tinu re o ma dun gbogbo n ti se kiu se nanu lo di oran si lorun bayi mo de n fi asiko yi so fun gbogbo eyin te n wa leyin se kiu won pe baba kan ni baba olowo mo ti so fun yin o egbo n ti mo n so baba imo yin o ama imo gbo ko yin o ibaje ti se kiu se po o te ba n ragabo e n kun ibaje lowo niyan o eti e fijo kan bilere o lohun menikan teni un pa yawo ara re o ge sinu potu o fi fun yawo ara re sasije o wa jo gbogbo o jo gbogbo e ara yawo re o wa fi n fokan mu baba olowo e dakun ma para fi number le pe wole e ma ori baba olowo cheki uni ohun menikan to pa yawo ara re to jo yawo ara re to wa ohun lohun wa fi n foko mu o leni ihun o lowo lowo o tun wa n bura ko wallahi en to o leni yen lo so fun funra re baba lo eyan ma mo daran ke yan abo daran ni sat e jo n tori tolohun te ba tin dawo boru eni be en juwe pe owo tin na mo ni yen o enawo yin sibi nti e de ba lodo olohun al aqil man amila lima badawo ojogbe eyan ma sise simi ti o se ku simi o te to ba ye pe eyin le n gbe leyin le n so pe ko se nikan to le mu eran ti pe inna batshallah inna batshallah la shadid abara olohun to ba n bo lati sanmo ko ni woju yin o e ma je ki se ki o ko ba yin o gbogbo awon to ba se laye ti won gbe leyin ko si eni yi laye ti se ki yo ni so di eni abuku ko seni na ti o ba se ti o wa leyin re abi ti o wa legbe re ti won ki de ni abuku mo mo ti mo so e lo flashback e lo ka history take yourself down memory lane e je ka won yo so tan fun yin o se se ke ma ma buru to ti se kale o fun de eleyi e jo te ba tin dawo bo e n dawo bo odaran niyan to ba ya se pe ti owo ba ba eyin le mo jade lago kan oru e te be se to nu aye won le wuwo en to ba ni to fefe mi ara se ki jade ka ki loru aso muro de enikan ki wo lo sere losan ka kiri ni won lo ki lo fi gba bolu olori na pe yin alal baraka ni te ba mo te fowo se ko won americans ke kan wo pe o ya mo fe ma san o le ke wa omo bi 500 lododun e mo gba lada nbe awon te le nawo sinu ki se pe ke mo ba yan se kezi olopa bi olopa ton bo la se fe pari oro yi a ni pari ebe o e jo nitori tolohun tori anabi abeyin o eni dolowo ana o eni dolowo ana eni kan ba se ki uja n toto ati n to ye la fe ko se ko bota ko atuba ko de se needful n to ye ko se na ni ko se fun di eleyi oro ti e o ni ju beyin lo oro legba awon eyan binu gan faraya àwọn èèyàn bínú gan faraya kódà petition yẹn tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sáìnì láti ọ̀la lọ
eyo ti o sign e won le ni 5 million ti won sign pe eyo 5 million ba ti sign petition teyan 1000 ba pa sign petition agba ko bayan niyan olo ma je asise o legba si kun fun melon ko de kun fun aforijin laarin wa tolohun gbogbo awon emi to ti seyin awon ni eleni ti ejo ni nkan kan papo kekan o dayin papo alaja rukayatu iya la tarifuka wa anta la tarifuha won meri iwo na mari o le so pe o pade e ri lekan so bayi awon na o le pade re tori po won iwo ki jade o ki lo bi iyawo won pe yen sin kan re kankan ati wa ti boda re ibadan abu kini kan won ilo de iyawo won ilo de ko mo e le ri won laye kan gbe mic fun won pe e ba shadow of si e ba toro albarika fun mo albarika mi lo ni be lara ti won na sa inu le te wa na ni ke ti ma be lohun pe olohun ko forijin forijin ti aro re ti fe daran ni ohun elese meji iya yen suku pe ah e daku ko ma leyan ko ma nigba ko ma lawo ah yo sha lohun olohun o si ni sokale lati sanma wa gba ole to won ba ba otan fun olohun si ma kilo ara re fun yan wa yuhasirukum allah nafsahu olohun ama kilo ara re fun yan yo se kilo pe mo buru ju be tin wo mi yen lo o iya mi le ju ba hun lo o inna batshar rahman la shadid tin ba gba omu ata iza akhazahu lam yuflitih ni o fun olohun ma olohun oba ti o se apology yen fun gbogbo ebi o se fun gbogbo muslimi agbaye pe ki won ma binu awon ti won ki se muslimi o be won ka ma binu o tora foriji especially awon omo ologbe alajaru koyat o tora foriji o tuba lowo won o shadua fa won mo yen eleketa abele kerin oko alajaru koyat alaji wa shakiruddin shakirullah oye feso o tuba lodo won o wa tuba lowo gbogbo tin je usra gbogbo tin je bi won lapapo o tuba lowo awon colleagues won won jo wa nitori ma pro la ila